àwọn Yorùbá sọ̀rọ̀ wọ́n pòwe wọ́n wípé ọjọ́ gbogbo ni tolè bẹ́ẹ̀ ọjọ́ kan ni tolóhùn. òun ló dífá fún arákùnrin tó ń ké bí ewúrẹ́. ó ń ké bí ewúrẹ́ bó ti ń ké bí ewúrẹ́ bẹ́ẹ̀ ló ń ké bí ẹdìyẹ. kí ló lè ṣe géńdé ọmọkùnrin kó máa ké bí ewúrẹ́ kó sì máa ké bí ẹdìyẹ? ẹ̀yin ò mọ̀ wípé agbára ń bẹ nílẹ̀ adúláwọ̀ ni gbàrà àwọn bàbá wa sì ń bẹ síbẹ̀. Agbára wà ní ilẹ̀ adúláwọ̀. ẹ jẹ́ kí n sáré ṣàlàyé fún yín bí iṣu ṣe ṣú bí ọ̀bẹ ṣe bẹ́ẹ̀. arákùnrin yìí ló ń ṣiṣẹ́ ní ibì kan ó bá wọn ṣiṣẹ́ ń bẹ̀ ni wọ́n sì ń sanwó fún un. ó ń ṣiṣẹ́ takuntakun wọ́n sì nífẹ̀ẹ́ rẹ̀ dáadáa ń bẹ̀. àmọ́ yọ̀wọ́yọ̀wọ́ kì í jẹ́ kó lè gbọ́wọ́ dúró. ọmọ yìí ó ń fẹ́ wọ́ àmọ́ lọ́jọ́ kan yìí ó gbé ẹran méjì gbé ẹdìyẹ. ní ìgbà tó gbé ẹran méjì gbé ẹdìyẹ yìí gbé sá lọ. àmọ́ ẹni tó ní ẹdìyẹ yìí tó sì ní ẹran yìí kò sọ̀rọ̀ rárá pàápàá gan kò fi lọ̀ rárá wípé òun wá nǹkan kan kò sọ fún ẹnikẹ́ni wípé òun wá nǹkan kan bẹ́ẹ̀ ni kò fi lọ káàkiri ìlú o kò fi lọ rárá. ẹni tí wọ́n gbé nǹkan rẹ̀ yìí ó jókòó ó fi ọwọ́ lẹ́rọ̀ ni. ó sọ ọ̀rọ̀ náà di àdákẹ́jà bí èṣù yẹ ká máa pe arákùnrin yìí. àmọ́ ní ìgbà tó di bí ọjọ́ kẹta ẹni tó gbé nǹkan yìí kò mà lè sùn bẹ́ẹ̀ ni kò lè wò. nígbà tó sọ wípé kóun lanu báyìí ló bá ń ké bí ewúrẹ́. tó bá sọ wípé kóun sọ̀rọ̀ báyìí ló máa tún ké bí ẹdìyẹ. kò lè sọ̀rọ̀ mọ́ o. arákùnrin tẹ̀ ń wò lójú amóhùnmáwòrán yìí tó bá sọ wípé kóun sọ̀rọ̀ báyìí ó máa ké bí ewúrẹ́ ni. àní tó bá sọ wípé kóun sọ nǹkan tó tún ṣẹlẹ̀ báyìí ó máa ké bí ẹdìyẹ ni. nígbà tí arákùnrin yìí ṣe rí pé jàǹbá ti ṣẹlẹ̀ sóhun tó dẹ̀ rí wípé kò sí ọ̀nà àbáyọ fóun ni arákùnrin yìí bá kọjú sí ọ̀dọ̀ àwọn agbófinró. nígbà tó dé ọ̀dọ̀ àwọn agbófinró bi léèrè wípé kó ṣàlàyé kí ló ṣẹlẹ̀ sí i. àmọ́ ní ìyàlẹ́nu tí arákùnrin yìí bá sọ wípé kóun sọ̀rọ̀ báyìí ńṣe ló máa ké bí ewúrẹ́. tó bá tún sọ wípé kóun tún gbìyànjú láti sọ̀rọ̀ báyìí ńṣe ló máa ké bí ẹdìyẹ. arákùnrin yìí ò lè sọ̀rọ̀ rárá. ó ya àwọn agbófinró lẹ́nu wípé irú kí lèyí ọmọ anífowó ṣe kí ló dé tí arákùnrin yóò ṣe lè sọ̀rọ̀ bí ènìyàn mọ́. àmọ́ wọ́n sì ń gbìyànjú wípé kó sọ̀rọ̀. arákùnrin yìí náà ń gbìyànjú láti sọ̀rọ̀ bákan náà àmọ́ gbogbo ìgbìyànjú rẹ̀ pàbó ló ń já sí. bó ti ń ké bí ewúrẹ́ bẹ́ẹ̀ ni ń ké bí ẹdìyẹ. àmọ́ lárákùnrin yìí bá fọwọ́ júwèé wípé kó fóun ní kálámù àti ìwé kóun lè rí nǹkan kan sílẹ̀. níbí báyìí ni arákùnrin yìí ti kan nǹkan sílẹ̀ tó sì ṣàlàyé àwọn ẹ̀ṣẹ̀ tóun ṣẹ̀ wípé òun jí ẹran gbé ni o. àmọ́ látijọ́ tóun dẹ̀ ti jí ẹran gbé yìí òun ò lè sọ̀rọ̀ bí ènìyàn mọ́. bí òun ti ń ké bí ewúrẹ́ bẹ́ẹ̀ lòun ké bí ẹdìyẹ. agbára ń bẹ nílẹ̀ adúláwọ̀ agbára àwọn bàbá wa sì bẹ síbẹ̀. ìbéèrè kan fún gbogbo ẹ̀yin ènìyàn ni wípé ṣé ohun tí arákùnrin yìí ṣe ṣó dáa àbí ẹni tí wọ́n jí nǹkan rẹ̀ tí ó sọ̀rọ̀ tó sì ní ọgbọ́n inú tó dá yìí ṣé ìwà tó wù ṣó sunwọ̀n ṣé nǹkan tó ṣe ṣó dáa àbí kò dára rárá. nítorí ẹran arákùnrin yóò máa lè sọ̀rọ̀ bí ènìyàn mọ́. ṣé nǹkan tó ṣe yìí ṣó dáa ṣé ó kì í ṣèwà ọ̀dájú ni àbí ẹni tí ó gbé ẹran ẹlẹ́ran yìí sóhun la rí báwí ni àbí ìbáwí tí ẹni tó lẹ́ran yìí tó ṣe yìí ó ti pọ̀ jù. ẹ jẹ́ ká jọ bèèrè wa léèrè ẹ jẹ́ ká jọ pẹ̀kẹ́ lu ọ̀rọ̀ yìí ṣé ó dáa àbí kò dáa. Jina ni nani? Kwa sasa jina ni kuu. Makosa ni nini? Ulifanya nini? Ulikuja Mombasa lini? Sasa Wakamba mbona wako hivi lakini? Wewe ni kabila gani? Nyumbani ni wapi? Wakamba mbona wako hivi lakini? Nyumbani? Wakamba mbona wako hivi lakini? Ulipa wapi? Na mbuzi iko wapi baba tuwarudishie? Abandi sasa mpe karatasi andike ndio tumuelewe. Ameandika? Ameiba ya Mkamba. Alipa mbuzi mbili na nini? Baba. Na hii mganga anaitwa nani alifanya hii maneno na wewe wewe ni Mjaluo wapi?
Mjaluo wapi huyu na mtumia huyu kijana? Leta nimsaidie. Kumbe hivi zinakuwa kweli? Ni kweli? Mjaluo wapi? Ni kweli. Nyumbani wapi? Unaambia nini zinakuja kwa kupiga Wewe ni Mjaluo. Nataka nijue hiyo mtu amefanya maneno nimtembelea hata mimi. au rafiki yako. Huyu utamuona kabisa. Mjaluo wewe. Sasa Andika. Nairobi. Wewe ni mtu wa wapi? Nairobi. Nairobi. Sasa Ai.